Ọdún Ifá àgbáyé là ń ṣe. A wà ní ọdún Ifá àgbáyé. Tí wọ́n máa sọ̀rọ̀ nípa ọdún ilé Ifẹ̀, nínú ọdún Iléyá àtọ̀dún Ifá ìwé ló máa ń kóró jù. Nígbà tẹ́yìn náà máa sọ lọ́dún Ifá àtọ̀dún Iléyá, ọdún Ifá náà ni. Ọdún Ifá àgbáyé ni. Nǹkan tá à ń pè lágbàáyé káàkiri àgbáláyé ni. Èmi gbádùn rẹ̀ tó lé mi rí iṣẹ́ Ifá ṣe nínú ayé mi. Ọdọọdún ni mo sì wá máa ń fògbó fún Ifá ni mo wá máa ń dúpẹ́ lọ́wọ́ Ifá pẹ̀lú oore tí Ifá ń ṣe fún mi. Ìṣẹ̀ṣe lágbà, ìṣẹ̀ṣe lágbà, Ifá ló bá òrìṣà lọ́sìn. Ká gbé ìṣẹ̀ṣe lárugẹ nítorí pé ẹ̀sìn àbáláyé la pè, ẹ̀sìn kan àbáláyé, ẹ̀sìn kan àbáláwọ̀ lọ́wọ́ àwọn bàbá náà wa, ẹ̀sìn tí wọ́n fi sílẹ̀ láti communicate láti bá Olódùmarè sọ̀rọ̀. Òun lè lé ó sì jẹ́ mímọ́ láti ilé ayé títí tó fi dí òde ọ̀run. Òun ni ẹ̀sìn àbáláyé. Inú tèmi dùn, mo sì máa ń sọ ní gbogbo ìgbà yìí pé inú mi dùn tí mo jẹ́ oníṣẹ̀ṣe. Fún gbogbo àwa tá a wà nílé oko lódò, àkú ọdún, àkú ìyèdún, àsọdúnmọ́dún báyìí ní sáwọ́ àsọdúnmọ́dún, àsọ̀ròmọ́rò ní sáwọ́ àsọ̀ròmọ́rò. A ti sọ bí ìkan bẹ̀bẹ̀ ní kásẹ̀ mi nínú owó, nínú ọlá, nínú gbogbo láti sọdún tó ń bọ̀. Wọn ò ní fẹ́ nìkan dárò ẹnìkan. Níwòye àmọ̀dún ní èrè gbogbo láti ṣe. Olúpẹ̀mí tí mò ń sọ̀rọ̀ ní Ọ̀ṣunbíyì Akínrefọ́n tí gbogbo èèyàn mọ̀ ní Èṣù Ọ̀dàrà. Ìka méjì ọlọ́pọ̀n pọ́n méjì ìtura ara òde ìpapò.